ọ̀rọ̀ nípa ìjáàbù obìnrin òun ni tí a fẹ́ bára wa sọ ìjáàbù ta wí ìṣọ́ ló jẹ́ fún ọmọ obìnrin níbi ṣùtá yòówù kó lè wá láti àyíká yìí bákan náà yóò máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún àwọn ọkùnrin níbi àti kó síbi fìtínà tóbìnrin bá ti lo ìjáàbù ọkùnrin ò ní kó síbi fìtínà àti máa rí gbogbo àwọn ìwòwà rẹ̀ bákan náà ìjáàbù ta wí kí ọmọbìnrin máa lò yóò máa jẹ́ ìṣọ́ fún àwùjọ àwùjọ àwa mùsùlùmí níbi máa kó síbi àwọn ìwà tí ò da àwọn ìwọ ọlọ́run bí kéèyàn máa ṣe bàjẹ́ àbí kó máa ṣe àgbèrè ìjáàbù yìí ìṣọ́ ni yóò máa jẹ́ fún àwùjọ níbi àwọn nǹkan báyìí ìjáàbù ta wí bákan náà ọlọ́run bá ṣe lọ́rùn èèyàn ni fún ọmọ obìnrin tó jẹ́ mùsùlùmí ọlọ́run bá sì pa á láṣẹ bákan náà pé kí ni kó máa lo ìjáàbù yìí ní gbogbo ìgbà tó bá ti wà lọ́dọ̀ ọkùnrin tó jẹ́ àjòjì sí tí ò kì í ṣe ọkùnrin tó mọ̀ tó jẹ́ àjòjì ó bí ọkùnrin àjòjì kóbìnrin máa lo ìjáàbù ẹ̀ tó bá ti wà ní ibẹ̀ kódà bí ọkùnrin àjòjì bá jẹ́ nínú àwọn tó jẹ́ àwọn tó súnmọ́ ṣùgbọ́n tí ò kì í ṣe kí ni tí ò ń ṣe àwọn iléèwọ̀ ẹ̀ obìnrin náà ń ṣe kí ni ó láti lo ìjáàbù ẹ̀ tí ọkùnrin báyìí bá ti dé ìjáàbù obìnrin ó ń láti bo gbogbo ara ẹ̀ ni òun ni n tó ń bo gbogbo ara obìnrin àwọn májẹ̀mú tí a fẹ́ kà yìí ó sì gbọ́dọ̀ pé sára hijab alákọ̀ọ́kọ́ òun náà ni kí hijab yẹn kó jẹ́ n tó nípọn tó tíìkì tí ò ní máa transparent tí ò ní máa jẹ́ a rí gbogbo nǹkan tó wà ní ìsàlẹ̀ hijab yẹn alákọ̀ọ́kọ́ nìyẹn ẹlẹ́ẹ̀kejì hijab yìí gbọ́dọ̀ jẹ́ n tó tóbi dáadáa tó máa fẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tí ò ní fún pínpín mọ obìnrin débi pé a máa wá rí gbogbo bí ara ẹ ṣe tó tí ò ní fún mọ lára ìjáàbù yìí ó gbọ́dọ̀ jẹ́ n tó tóbi tí ò fún mọ obìnrin lára débi pé a máa wá ròyìn n tó wà nínú ìsàlẹ̀ ìjáàbù yẹn fún wa ìjáàbù yìí ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta náà má jẹ̀mú ìjáàbù òun náà ni pé kí ni kí ìjáàbù yẹn gan fún rẹ̀ kó má jẹ́ ọ̀ṣọ́ fúnra rẹ̀ kó má jẹ́ pé ìjáàbù yẹn gan fún rẹ̀ ọ̀ṣọ́ ni tóbìnrin fi ń ṣọ̀ṣọ́ tó máa wá ní gbogbo àwọn nǹkan ọ̀ṣọ́ lára kí ìjáàbù yìí má jẹ́ bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin kí ìjáàbù yìí má jẹ́ ní tí a máa fi lọ́fíńdà rẹpẹtẹ sí ta máa fi lọ́fíńdà sí àbí ta máa fi pẹ̀fúmù rẹpẹtẹ ta máa fi sí ká máa àbí túra rí ta máa fi sí kí ìjáàbù yìí kó má jẹ́ ní ta máa fi lọ́fíńdà sí ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn ẹlẹ́ẹ̀karùn-ún kí ìjáàbù yìí kó má jọ aṣọ àwọn ọkùnrin ẹlẹ́ẹ̀kẹfà kí ìjáàbù yìí kó sì má jọ aṣọ àwọn kèfèrí ẹlẹ́ẹ̀keje kí ìjáàbù náà kó má jẹ́ aṣọ òkìkí àbí aṣọ tó gbajúmọ̀ tí ọmọbìnrin náà wá fi ń gbegede àbí tó fi ń ṣèyàn láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ obìnrin míì àwọn májẹ̀mú ìjáàbù òun la kà yìí èyí tó bá ti wá yàtọ̀ sí èyí tá a wí yìí eléyìí ó ti wọ inú tabaruj ì máa fi kí obìnrin máa fi àwọn ẹ̀ṣọ́ ara ẹ̀ àbí àwọn dáadáa tó wà lára ẹ̀ kó máa fi hàn síta ó ti wọ̀ tọ́lọ́run bá sì kọ̀ fún wa nínú alukur'ani pé kí obìnrin kó yé máa ṣe kíni kó má máa ṣe tabaruj gẹ́gẹ́ bí àwọn jahiliya bó ṣe ń ṣe láyé john kó má máa ṣí àwọn ọ̀ṣọ́ rẹ̀ àbí àwọn nǹkan dáadáa tó wà lára ẹ̀ kó má máa ṣe síta fún ẹni tí ò kì í ṣe ọkọ rẹ̀ fúndì eléyìí ọmọ obìnrin mùsùlùmí ó ń láti máa dún nímọ́ àṣẹ ọlọ́run ọba ọba àlékè ọlá àti àṣẹ ànábì rẹ̀ èké ọlọ́run àti ọlọ́run kó máa bá torí pé kú ni kó lè bá jèrè pẹ̀lú ìyọnú ọlọ́run ọba kó sì lè bá jèrè bákan náà pẹ̀lú àlìjọ́nù náà tọ́lọ́run ọba ti pèsè kalẹ̀ fún gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ bákan náà kó sì lè yege kúrò níbi ìlérí tó ní agbára tọ́lọ́run ọba ti ṣe kalẹ̀ tó ṣe látẹnu ànábì rẹ̀ tí ń ṣe ànábì muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ ọlọ́run kó máa bá ìlérí náà ni pé ànábì sallallahu alayhi wa sallam ó sọ báyìí ó ní pé kí ni àwọn ìran méjì kan inú àwọn ọmọ iná ni wọ́n wà àwọn ìran méjì kan inú ọmọ iná ni wọ́n wà òun ò rí wọn àkọ́kọ́ nú wọn òun náà ni àwọn kan tó ṣe pé ní wọ́n mú ẹgba dání àwọn ẹgba tó ń mú dání yẹn àwọn pàṣọ tó ń mú dání yẹn ó dà gẹ́gẹ́ bíi èrò màálùú ni débi pé wọ́n wá ń fi àwọn pàṣọ yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní fi na àwọn èèyàn wọ́n fi ń nà wọ́n káàkiri àwọn eléyìí láwọn ẹni tó ṣe pé ní wọ́n ń na àwọn èèyàn lọ́nà tí ó tọ́
ti o nse pe awon eniyan leto si ninu yen o bere si ninu awon ile anobi ni ara na ni won awon eni keji awon na ni awon obirin to se pe ni looto won wo so sugbon ihoho ni won wa latara pe kini aso ton wo yen ko bo gbogbo ara won daada ko bo gbogbo bi to ye ko bo lara won leyin na awon obirin ta tu wa nwi won tun gunri won gunri ku o nbi ima bo ohu ara won gbogbo ase olohun oba to lo ni komo komo si ohu ara won le won se kini won gunri ku nbe won tele leyin pa won gunri ku nbe won tu bere si ni wa dari awon obirin mi na pe ka won obirin mi na ko ma sira le ko ma doni mo ase olohun oba awon obirin bayi to ye ni ori won latara gbogbo awon nton ti to sori ni bi awon nton fi kun nton fi kiun ori won wa ja gege bi ike rakunmi to tobi gbangba yen ori won ati yen ton ti di sibe o wa tobi gbangba gege bi ike rakunmi ira awon obirin bayi anabi ni won ni wa alijanna won si ni gbo orun orun to da ni awon orun alijanna papa bi ko se pe ni orun alijanna won ma ri ni ojina ona to jin tefe tefe ni